lórí awuyewuye tó ń lọ káàkiri wípé ara gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà olú-ìlú ilé wa ìyún mínísítà ìlú Àbújá lásìkò yìí ọ̀gbẹ́ni Nyesom Wike tí wọ́n ní ara ẹ̀ ò yá. Ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Rivers ọkùnrin náà ti wá tó súnmọ́ Wike dáadáa tó tún jẹ́ alága fìdíhẹ́ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ìyún APC ti ìpínlẹ̀ Rivers lásìkò yìí ìyún ọ̀gbẹ́ni Tony Okocha ó mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà tó sì ti jẹ́ kí gbogbo èèyàn mọ ipò tí ìlera Wike wà. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ kan àti ààbọ̀ sẹ́yìn ìní awuyewuye ti ń jà lórí ẹ̀rọ ayélujára pé ara Wike tó ṣẹ̀ṣẹ̀ pọmọ ọdún 56 years kò yá pẹ̀lú bí wọ́n ṣe ní ojú ẹ̀ ó ti gbójú ọjọ́ orí ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Wike náà bí ó ṣe ń rí lẹ́nujọ́ mẹ́ta yìí ó dàbí ẹni pé kò ní okun àti agbára táwọn kan sì ń sọ pé bó bá rìn ga bí ẹni pé atẹ́gùn ó fẹ́ gbé ṣubú ni. Àkíyèsí táwọn míì tiẹ̀ tó ń ṣe pàápàá lásìkò tí Wike tó ń ṣe àbẹ̀wò sáwọn iṣẹ́ ojú ọ̀nà kan tó ń ṣe ìlú Àbújá ni wípé Wike bó ṣe rí wípé ojú ẹ̀ ó fi hàn bí ẹni tó ti rù gidigidi àti pé bí ẹni pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara rẹ̀ tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀. Eléyìí ó mà ní awuyewuye fi ń lọ lórí ẹ̀rọ ayélujára táwọn kan sì ń gbé kiri pé ara Wike ò yá rárá àti rárá o àti wípé ọgbọ́n ló ń dá sí ìyè rẹ̀. Nígbà tí ọ̀rọ̀ náà tó ti ń jà ràìnràìn ẹni Tony Okocha tó náà ti fi ìgbà kan rí ṣe olórí àwọn òṣìṣẹ́ fún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers ìyún ọ̀gbẹ́ni Rotimi Amaechi ni ló mà ti sọ̀rọ̀. Tony Okocha tó jẹ́ pé inú ẹgbẹ́ òṣèlú APC ló wà ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀kan lára àwọn tó súnmọ́ Wike dáadáa ni nígbà tó ń fèsì ó jẹ́ kó dìímọ̀ pé kò sí nǹkan kan tó ṣe Wike o ó ní kókó lárọ̀ tẹ̀lé ó ní gbogbo bá ṣe ń rí tán sọ pé ó rù àti wípé ó ti gbójú ọjọ́ orí ẹ̀ lọ ó lójú àwọn èèyàn ló kàn rí bẹ́ẹ̀ ó ní ṣùgbọ́n tóun mọ̀ dájú ni pé kò sí nǹkan kan tó ń ṣe Wike kókó lárọ̀ tẹ̀lé ó wá jẹ́ kó dìímọ̀ pé àwọn tó ń sọ pé Wike ó ń déédé rù ó ń déédé gbẹ wọ́n ní ṣé wọ́n lè ṣàlàyé tó fà á ni wọ́n ló lè jẹ́ pé ọkùnrin náà fún rẹ̀ ló wà nídìí bí ọ̀rọ̀ ń ṣe rí èèyàn wípé òun ni ó jẹ́ kó màmá máa rù wípé bóyá ó ti wò pé ọ̀rá àti ara sísá tóun ti ń san ti ń pọ̀ jù ni ló fi ń wò wípé bóyá kóun máa dín àwọn oúnjẹ òun kù láti lè dín ọ̀rá ara òun kù èèyàn ìtúlóyìnbó ń pè ní watching of weight. Tony Okocha ó wá jẹ́ kó dìímọ̀ pé bá ní ara Wike ò yá ni kò ní máa ṣe àwọn iṣẹ́ tó ń ṣe káàkiri pé wọ́n ṣàn rí káàkiri lọ́tùn lósì tó sì jẹ́ kó dìímọ̀ pípa àwọn tí ó ń gbé ìròyìn aburú náà kiri kan lọ sinmi ọ̀ nítorí pé kò sí nǹkan tó ń ṣe Wike àti pé kókó lára ọ̀tẹ̀ nínú ilé.